yé ọmọ Yorùbá especially àwọn kábíyèsí wa àwọn orí adé ọmọ ìlẹ̀kẹ̀ Ifẹ̀ ó ní cultural headquarter Yorùbá, Ọ̀yọ́ ní military headquarter, Ìbàdàn ní political headquarter, Lagos ní commercial. Ta ló bá yín pín? Èmi mo pín mẹ́sì fún láfúlá honestly. Ibù gan kí ni ẹ̀gbọ́n ní posterity ló pín ẹ ṣe posterity. Ìbúra kẹ́ ẹ̀ tó pín. Ló pín mo láì kí bẹ́ẹ̀ ṣe wọ́n. And empirical facts. Both historical and empirical facts. Honestly so kò ní di káàdì. Kò ní di káàdì. Ìbàdàn ní political àwọn kábíyèsí wa Ọ̀nìrìṣà kábíyèsí o Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ àti Aláàfin tìlú Ọ̀yọ́ kábíyèsí o wọ́n ní àwọn méjèèjì wọ́n ti ṣetán láti gba àlàáfíà láàyè láti jogún omi láti rí i dájú wípé àwọn gbé ìṣọ̀kan láti jẹ́ kí ìṣọ̀kan ó jọba nílẹ̀ Yorùbá. ṣe rí ìlú tí àbá ti mọ̀ pé tá àbá ti bọ̀ ọ̀fà gbà ìlú yóò lè lójútu o kò sí bó ti fẹ́ parí ìjà wọn tó let them classify it. àgbàlọ́jọ́ orí àbálẹ́ kí gbogbo Yorùbá jókòó kán classify ẹ̀ fún wọn kán kọ́ pọ̀ sí ẹ̀ fún gbogbo wọn láti wá. this is ẹ tó jẹ́ top post rẹ̀ ìwọ ló tẹ̀lé ranking kó kálukú máa yẹ ẹ̀ tá a bá sọ pé lọ parí ìjà yìí sí nǹkan kan ẹ̀wọ̀n fọ́nfọ́n. tá a yanjú tó ń fa awuyewuye yẹn gẹ́gẹ́. this thing will still come up. sáwọn oníwà agbègbèsẹ̀ tọrọ yóò fi ní. the so-called governors in the southwest will come together without sentiments. Without sentiment, I love that one. I'm a lost in history. You understand me? So I studied history to a certain level. I understand most of these things. This is what you doctor history. Histories have been doctored. It will be doctor ni pé what you pad it. Pad history. History padding. To everyone's interest. Tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ ní ìsìn ó máa quote what is not. Àwọn ìwé tí ó exist ní ó lò ó exist láyé ìgbà kan. Ìwé tí àwọn military colonial masters ṣe tó yẹ pé ó ní purpose náà fi ṣe wọ́n ní talk about the purpose. Wọ́n talk about the after effect and wọ́n talk about not the purpose of doing it. For example, if I'm a land grabber now, ṣé o say olójú intention ti máa ní kí n tó lè gbalẹ̀ yín náà. Mo lè sọ pé lẹ́yìn wà bí àwọn amúgbó tí ń sun ẹgbẹ́ tí ń fún bẹ̀ wípé so mo lẹ́tọ̀ láti dé mi lẹ́yìn láti ní pé mo fẹ́ gbà ṣùgbọ́n ṣé mo gbà lọ́nà tó yẹ kí n fi gbà. Do you have good intentions? Ṣé mi ní ulterior motive? Ìgbà tí mo gbà tán do I use for public use? So we look at the real motive táwọn ìtàn yẹn fi wà ń bẹ́ẹ̀ táwọn documents yẹn fi wà ń bẹ́ẹ̀ kò ń ṣe the consequences of those documents láwọn rìfáàsì. So tá a bá yanjú ẹ̀ náà. Yóò tún padà rú. Oh my God. bí ẹ fi iná sórí òrùlé sùn ni. Oh my. tá a bá yanjú ẹ̀ kóńkálùkù máa yẹ ẹ̀. Bólúwo tí ń lò lọ bá Aláàfin tó ń pẹ́ ní ẹ̀mà tó ń pẹ́ ní gbogbo ẹ̀ ní Aláàfin ló mọ̀ sọ fún un pé ó ní ọmọ Olódùmarè tó ń kọ́kọ́ dá ní ọ̀ní ó mọ̀ fi sọ pé ńgbà tó ló ń bá ìbẹ̀rù kó sọ̀kalẹ̀ sí ní àpò ìjàlè ó mọ̀ sọ fún un pé ńgbà tí èmi kọ́kọ́ wá èmi tó wá bí ibi ló kọ́kọ́ wá ní àtàwùjá ọmọ. Let me tell you, classify it, call all of them and gazette it. The so-called governors. Let them come torí àwọn lọ́wọ́ agbára wà lọ́wọ́ báyìí ṣe they can work on ẹ wá gba àwọn àgbààgbà Yorùbá kan jókòó àwọn tí ó wà sentimental àwọn tí wọ́n ní doctor yìí àwọn tí wọ́n ní wà bias àwọn tí wọ́n ní sọ̀tàn kìtàn ìtàn kìtàn olómújìyà wa olómú ọ̀tẹ̀kọ̀tẹ̀ wa. ìtàn kìtàn ní mọ́tẹ̀kọ̀tẹ̀ ní mú ọ̀tẹ̀kọ̀tẹ̀ ẹ̀ dání. ẹja kí ẹni tó facilitate meeting yẹn náà which is Kẹ́sìntì Adébútú. bẹ́ẹ̀ni tí wọ́n pàdé ní ọ̀dọ̀ ẹ̀ tí wọ́n dẹ̀ gẹ́gẹ́ bí àgbà nílẹ̀ Yorùbá. ibi ọjọ́ bíi 90 ọdún bàbá. bàbá ẹ̀ ló facilitate tíjà fi parí. ṣé ló yẹ kí reality kan kó yé ọmọ Yorùbá especially àwọn kábíyèsí wa àwọn orí adé ọmọ ìlẹ̀kẹ̀ Ifẹ̀ ó ní cultural headquarter Yorùbá, Ọ̀yọ́ ní military headquarter, Ìbàdàn ní political headquarter, Lagos ní commercial. ta ló bá yín pín. èmi mo pín mẹ́sì fún máa fún láfúlá ní honestly. ibù gan kí ni ẹ̀gbọ́n ní posterity ló pín ẹ ṣe posterity. ìbúra kẹ́ ẹ̀ tó pín. ló pín
mo like ibẹ̀ ṣe wọ and empirical facts tá lè jọ explain both historical and empirical facts honestly oni so kò ní di káàdì kò ní di káàdì Ìbàdàn ní political headquarter Èkó ní commercial headquarter Ọ̀yọ́ ńkọ́ military headquarter ni Ilé-Ifẹ̀ ńkọ́ cultural headquarter ni ojú bẹ́ẹ̀ lọ láyé gbà yẹn kí ni ó sì lọ ní ìsìn tá a máa sọ̀rọ̀ ètò ọrọ̀ ajé you go to Lagos. àti Fẹ́mi tẹ tí honourable speaker tí a fi support yín láàárọ̀. mo kàn jókòó mo kàn wo kíní ẹ̀ ní pé why are we going to dissipate energy lórí nǹkan tí o àwọn nǹkan yìí opportunities ó ti make it clearer ju bá a ṣe rò gan lọ so there are two àwọn facts wà tó wà too evident láti doubt it it's only a fool that without the polls ó ti wà ń bẹ̀ already ṣé rí ìfọwọ́sowọ́pọ̀ ló kù inú wọn dẹ̀ ti bẹ̀rẹ̀ ṣé rí Yorùbá bí ọ̀rọ̀ ti pásítọ̀ sọ lẹ́ẹ̀kan I'm first Yorùbá first Ìbàdàn before I am Yorùbá ṣé mo pé first ọba àgùnyẹn o èmi lèmi yes àìmọ́lẹ̀ identify ara èèyàn kẹ́dẹ̀ wò pé bó la ṣe jẹ́ níbo gangan là ń lọ ó ń ṣàkóbá fún wa ó yẹ kílẹ̀ Yorùbá ti ga gan bọ́ ṣe rí àwọn tó jẹ́ bí aṣíwájú àwọn nílò ìfọwọ́sowọ́pọ̀ sódà wa tá ń bọ̀ á lè lẹ́yìn látọ̀dọ̀ wọn ibi tán bá báṣẹ́ dé everybody ó tún lè gbé sókè but náà tọ́lọ́run ti ṣe jẹ́ pé ní kálukú ti parí tí ò sí. wà á wọ ogún mi ó tẹ̀ mí. Yorùbá ti move forward and that's all. honourable speaker. ṣe rí eré kan wà tí wọ́n ṣe nígbà kan tí àwọn èrò pé ẹ̀fẹ̀ ni bàbá wàdà ni tó jẹ́ pé it's one of the dramas on television to project the true picture of Yorùbá land. ó ní fíìmù àrílù tó ṣe ní Abidjan mo ti gbàgbé kìíní ẹ̀dá tó ṣe episode ẹ̀ tó pọ̀ báyìí Abidjan tó ṣe Oòduà yẹmọ Oòduà wọ́n lẹ́yìn tó ti jẹ́ kìíní kan ṣáàrí tẹ̀m̀bẹ̀lẹ̀kún pọ̀ lẹ́ Yorùbá rìkísí pọ̀ lẹ́ Yorùbá mo ju ọ lọ ojú mi lọ pọ̀ lẹ́ Yorùbá àìgbà fúnra ẹni ó pọ̀ lẹ́ Yorùbá àtàgbàmọ́lẹ̀ ó pọ̀ lẹ́ Yorùbá. wọ́n tà fún wa ni àbí. Jerry, and that is why tó fi jẹ́ pé ibi tí rìkísí àti kẹ́mà tàgbàmọ́lẹ̀ tàbí kéèyàn má fi ọwọ́ fúnra ẹni ibi tó bá ti wà ìlọsíwájú máa ń difficult gan and that's why tó pé wọ́n máa mú wọn wọ́n mọ̀ yọ bí ọmọ wọ̀ báyìí ni. divide and rule. divide and rule ni go to the history and go and look at kini even in the First Republic kẹ́wọ́ the kind of tẹ̀m̀bẹ̀lẹ̀kún àti ọ̀tẹ̀ tó ń jọba ẹ wò wá kẹ́wọ́ Second Republic ẹ wò wá kẹ́wọ́ bí deputy governor ti máa da governor ẹ wò bí governor ti máa léyé kìnnìkìnnì tó ní wọ́n mọ́jú ẹ wò bí àwọn ìlú ti ń gbógun tira wọn ẹ wò conflict tó wà láàrin ìlú ẹ̀yà kan sẹ́yà kẹ́yẹ́ ń sẹ́yà o dialects lásán ni o láàrin ìlú ẹ wo bí a ti sọ̀rọ̀ Ìjẹ̀bú bí wọ́n ti sọ̀rọ̀ Ìbàdàn bí wọ́n ti sọ̀rọ̀ Ẹlẹ́gbẹ́já we don't see anything good in each other. If you don't see anything good in each other you will what you don't appreciate will depreciate all the time. And that's the true picture of what is happening. When you put yourself too higher than who you are, when you look down on others, they about look down on others as if they are nobody because of the opportunity that you have to serve. Both in the political dispensation, in the traditional and cultural way. There was an opportunity to serve and to pay with nobody, to pay by grace and opportunity. They told themselves to be a mini God. They told themselves that they bawi and they take too much power. And this power is transient. It's transient. It can fly away anytime. So with the reconciliation and the management of this I think it's good for them. These are the two major. I mean, I'm talking the high kings and what are the monarchs that can join hands with the other ones too. So you understand? Come and see. Kò sí kí a máa classify àwọn tó jura wọn lọ respect man be get respect o. mo ṣe rí nu ṣe rí ara àwọn road tó yẹ kí àwọn gómìnà dọ̀wámbì kan mú mọ́ṣẹ́ ò ní pé kán rí i pé unity wà láàrin àwọn lọ́balọ́ba ṣe rí bí tí constitution wa ti wọ́ díẹ̀ ní pé wọ́n fún àwọn lọ́balọ́ba ní road ẹ̀sẹ̀ pé kàn nìkan. a wá wò pé kí ló fà á
is a colonial idea injustice. ṣe rí nǹkan tó ṣe pé wọ́n bá fún àwọn ẹ̀ náà rẹ̀ fẹ́ change ẹ̀ tó láwọn náà benefit. ó sì yẹ kán sì fún wọn ó yẹ kán nílò tán máa play ẹ wá nìkan dó sí di culture. kíní kan láti ẹ̀ ń jẹ kágbàdo tó dé náà. culture nìkan kọ́ yẹ kán dó ti òde ara other roles tó yẹ kán wo within the purview of the constitution tó yẹ kán fún wọn. ẹ lè gbọ́ bá sábẹ́ local government ká dẹ̀ mọ̀ expect much from them. wọ́n ju alága council bá wò. so but níbi tí baba kẹsì ti bẹ̀rẹ̀ yìí tó dẹ̀rọ àbádé yìí bí ẹgbẹ́ wọn ṣe sọ àwọn south west governor náà lè come together thank god wọ́n mọ̀ ṣe meeting ká wo ọ̀nà wo ni wọ́n fi lè gbà sí ọ̀rọ̀. wọ́n gbàgbé party affiliations wọn. no ká wo ọ̀nà wo ni a ṣe máa move south west síwájú thank god for them wọ́n ní èèyàn lókè tó jẹ́ south west tó yẹ pé wọ́n tó lè invite wọn sínú meeting ká tó ọ̀rọ̀ lọ́balọ́ba sódà kò ní sí wàhálà mọ́ ṣẹ́gẹ́tẹ̀ tá a bá ní ká fi ilẹ̀ báyìí ó tún lè tún rúgbó lọ́jọ́ iwájú but wọ́n lè wo ọ̀nà wo bó jẹ́ sí pé kíní yẹn le díẹ̀ ọ̀rọ̀ lọ́balọ́ba reason ni pé mo rántí pé bàbá Létolú lọ́yọ̀ wọ́n sọ̀rọ̀ kan pé wọ́n lẹ́nìkan sọ fáwọn pé bàtà wọn jẹ́ commissioner for chieftaincy matter fáìlì kan wà lọ́wọ́ láàrin àwọn mi ò ní treat fáìlì Awólọ́wọ̀ dọ́jì fáìlì Akíntọ́lá dọ́jì èmi lọ́wọ́ fẹ́ ké èmi náà gbé fáìlì. tani ọwọ àyànjú ẹ màláwọn kan ti dọjẹ. so irú yẹn ó wà ń bẹ ṣùgbọ́n ṣé àmọ̀ pé ọpọlọ kankan ló máa ṣe gbogbo àwọn tó jẹ́ gọ́vnọ̀. but àwọn tó bá ṣe orúkọ wọn ó sì remain nínú history kí ló tẹ̀ wọ́n sá fún láti gbé gbèsè. tó position yẹn ká dé gbèsè tiẹ̀ ṣẹ́gẹ́tẹ̀ sí tó bá ti ṣe yẹn ká sì gbèsè tẹ̀. ká gbèsè tẹ̀ kálukú mọ position wo ni àjọfọ̀ sí kojú bẹ́ẹ̀ lọ. síbíkà sá. kò sí kí wọ́n ní tí ìlú tí yóò bá ti ṣe àgbà ṣe ń gbọ́ ìlú yẹn lójútùú òkè sí ìtò. ìlú tí yóò bá ti ṣe àgbà ìlú yẹn lójútùú kì í sì tó. ìlú tágbà yàbá tún ti wá wà rúdurùdu báyìí nílùú wọn mọ̀ rí. wọn náà fi ní ọgbọ́n ọlọ́gbọ́n ní kì í jẹ́ ká pe àgbà ń wéré. because it's a conglomerate coming together wọ́n ní there is safety in the multitude of good counsel. ṣe rí solution láti sọ lónìí number one ni pé wọ́n ti ń ṣe constitutional amendment láti fún àwọn ọba ní rules wọn that one is going on ṣé n gbọ́ tí mo sọ fún yín then secondly náà the almighty power tán fún àwọn governors lórí àwọn lọ́balọ́ba is a kind of a dysfunctioning responsibility is a kind of thing tó yẹ pé ó negate the value of our tradition and culture. And that's why you see a lot of impunity and reckless behavioral attitude within the corridors of power to the custodian of tradition and culture. I don't know why they have their own reckless behavioral attitude. Like it has to be curtailed. All of them could say absolutism freedom or absolutism in expression. Could see. You must be curtailed. There must be a limitation somewhere. To ma curtail like ibi tagbara ẹ dere, and that is what the constitution is there for. And that's where fundamental right oníbi tó dé right tí ó ń kálukú oníbi tó dé tí right ẹ bá ti kọjá ibi tó yẹ kó dé ó ti di wrongi. So let these governors come together. Let these obas also agree to come together first. Àwọn kan ò ní wà like till now we are sitting down on a keg of gunpowder. Today we have what is called fault finding and suspicion. Olóńlọ́lá ni àwọn lọ́balọ́ba. Fault finding and suspicion. Ṣé dáhùn tó bá jẹun níbi ìdí ìbàjẹ́ yẹn wọn ò ní fẹ́ kó tó láìláì. Bí kẹ́ni àwọn tó mójútó disaster ni kí disaster mọ́ ṣẹlẹ̀ mọ́. Àwọn dẹ̀nẹ́ wà ní ìta kí disaster mọ́ ṣẹlẹ̀ tẹ́ ti bọ́jẹ̀tì owó fún. Ṣé wàá pa àwọn orí níbi owó tí wọ́n bẹ́jẹ̀tì? Àwọn ní disaster ò ní ṣẹlẹ̀. Tí wọ́n lè pé òjòkè kó máa rọ̀ kó sábà gbó nǹkan jẹ́ kí ká fi rówó ná. Kíjọba lè bu owó bẹ́ẹ̀. Èmi minister of disaster ẹ wọ́n ní kí disaster mọ́ ṣẹlẹ̀. Bó òun ṣe á jẹun. Bó òun ti fẹ́ jẹun. Wọ́n mọ̀ sọ pé ẹ̀ní rẹ́jọ́ bó la gbẹjọ́rò ó ṣe jẹun. Àwọn agbẹjọ́rò tí ó sọ fún yín pé ẹ jẹ̀bi pátápátá o a sì lè fà á o torí ẹ jẹ̀bi pátápátá àyè wà fún wa láti fa kínní o lóòótọ́ ẹ jẹ̀bi pátápátá ẹ jọ kò jẹ̀bi pátápátá ṣùgbọ́n jẹ̀bi o ìdílọ́yà ń sọ fún ọ nù tọ́rọ fẹ́ jẹun ni. So in that vein that's just my submission. Let them come together with all sincerity of purpose without sentiments.
ṣe understand nísìn even àwọn tó jẹ́ governors gan without sentiment kò ṣe pé ọba tẹ̀lú fẹ́ wá support for example Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kò sẹ́ni tí ń bá du kínní kò síbi tó dé tẹ̀ fún respect ẹ mọ gbọ́ mi ebi ó bá dé ẹ fún respect tiẹ̀ ni Olúbàdàn ṣe ọba kan téèyàn kan máa fojú tẹ nǹkan kan wọ́n sì bá yẹn yá sí kínní kan gómìnà kan tó sì bá kan yájú sígbà kan ó ń kálukú ṣe tiẹ̀ ń tiẹ̀ ni títí tó fi lọ àgbọ̀yé bàbá ọ̀n kálukú jókòó láyé ẹ̀ ní òde pọ́pọ́ yẹn mọ́jà ìwọ náà jókòó ní ìwọ náà jókòó sí Agodi. kó tó di pé a kò ń bi ọ̀rọ̀ yẹn pátápátá bí bàbá wo analysis honourable speaker nípa pípe àwọn gómìnà lẹ́kùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà pípé wọn ṣàkíyèsí pé iṣẹ́ wọn ni láti ṣàtúnṣe láti dá tasaran fasaran láti dá ti asaran fasaran bí àwọn gọ́vnà ọba rí ojúṣe yẹn gẹ́gẹ́ bí responsibility àwọn ǹjẹ́ ó ṣeé ṣe kírú àwọn ọ̀rọ̀ báyìí kó tó súyọ lọ́jọ́ iwájú kọ́mi fẹ́ràn bá lọ́la. ṣé rí ara àwọn road tó yẹ kí àwọn gọ́vnà dọ̀wábì kan mú mọ́ṣẹ́ ò ní pé kán rí i pé unity wà láàrin àwọn lọ́balọ́ba ṣé rí ibi tí constitution wa ti wọ́ díẹ̀ ní pé wọ́n fún àwọn lọ́balọ́ba ní road ẹ̀sẹ̀ pé kàn nìkan. a wá wò pé kí ló fà á it's a colonial injustice. ṣé rí nǹkan tó ṣe pé wọ́n bá fún. àwọn ẹ̀ náà rẹ̀ fẹ́ change ẹ̀ tó láwọn náà benefit. ó sì yẹ kán sì fún wọn ó yẹ kán ní road tán máa play ẹ wá ní kán dó sí di culture. kínú kan láti ẹ̀ ń jẹ kágbàdo tó dé náà. culture nìkan kọ́ yẹ kán dó ti òde ara other roads tó yẹ kán wo within the purview of the constitution tó yẹ kán fún wọn ẹ lè gbọ́ bá sábẹ́ local government káde mọ̀ expect much from them. wọ́n ju alága council bá wò so but níbi tí baba kẹsì ti bẹ̀rẹ̀ yìí tó dẹ̀rọ àbàdé yìí bí ẹgbẹ́ wọn ṣe sọ àwọn south west governor náà lè come together thank God wọ́n mọ̀ ṣe meeting kán wo ọ̀nà wo ni wọ́n fi lè gbà sí ọ̀rọ̀. wọ́n gbàgbé party affiliations wọn. no kán wo ọ̀nà wo ni a ṣe máa move south west síwájú thank God for them wọ́n ní èèyàn lókè tó jẹ́ south west tó yẹ pé wọ́n tó lè invite wọn sínú meeting kán tó ọ̀rọ̀ lọ́balọ́ba sódà kò ní sí wàhálà mọ́ ṣẹ́gẹ́tẹ̀ tá a bá ní ká fi ilẹ̀ báyìí ó tún lè tún rúgbó lọ́jọ́ iwájú but wọ́n lè wo ọ̀nà wo bó jẹ́ ṣe pé kíní yẹn le díẹ̀ ọ̀rọ̀ lọ́balọ́ba reason ni pé mo rántí pé bàbá Létolú lọ́yọ̀ wọ́n sọ̀rọ̀ kan pé wọ́n lẹ́nìkan sọ fáwọn pé bàtà wọn jẹ́ commissioner for chieftaincy matter fáìlì kan wà lọ́wọ́ láàrin àwọn mi ò ní treat fáìlì Awólọ́wọ̀ dọ́jì fáìlì Akíntọ́lá dọ́jì èmi lọ́wọ́ fẹ́ ké èmi náà gbé fáìlì. tani ọwọ àyànjú ẹ màláwọn kan ti dọjẹ. so irú yẹn ó wà ń bẹ ṣùgbọ́n ṣé mo pé ọpọlọ kan kọ́ ló máa ṣe gbogbo àwọn tó jẹ́ gọ́vnọ̀. but àwọn tó bá ṣe orúkọ wọn ó sì remain nínú history kí ló tẹ̀ wọ́n sá fún láti gbé gbèsè. tó position yẹn kán dẹ́ gèsè tiẹ̀ ṣẹ́gẹ́tẹ̀ sí tó bá ti ṣe yẹn kán sì gèsè tẹ̀. kán gèsè tẹ̀ kálukú mọ position wo ni àjọfọ̀ sí Koju bẹ́ẹ̀ lọ. síbí kàṣà. kò sí kí wọ́n ní tí ìlú tí yóò bá ti ṣe àgbà ṣe ń gbọ́ ìlú yẹn lójútùú òkè sí ìtò. ìlú tí yóò bá ti ṣe àgbà ìlú yẹn lójútùú kì í sí ìtò. ìlú tágbà yàbá tún ti wá wà rúdurùdu báyìí nílùú wọn mọ̀ rí. ọ̀nà fi ní ọgbọ́n ọlọ́gbọ́n ní kì í jẹ́ ká pe àgbà wéré. because it's a conglomerate coming together wọ́n need that safety in the multitude of good counsel. ṣe rí solution láti sọ lónìí number one ni pé wọ́n ti ń ṣe constitutional amendment láti fún àwọn ọba ní rules wọn that one is going on ṣé n gbọ́ tí mo sọ fún yín then secondly náà the almighty power tán fún àwọn governors lórí àwọn lọ́balọ́ba is a kind of a dysfunctioning responsibility is a kind of thing tó yẹ pé ó negate the value of our tradition and culture. And that's why you see a lot of impunity and reckless behavioral attitude within the corridors of power to the custodian of tradition and culture. I don't know what they have their own reckless behavioral attitude. That way it has to be curtailed. All of them we see absolutism freedom or absolutism in expression. Because see, you must be curtailed. There must be a limitation somewhere.
tó máa kọ́ tẹ́lẹ̀ pé ibi tá gbára ẹ dérè and that is what the constitution is there for and that's why fún fundamental right ó ní ibi tó dé right tí ó ń kálukú ó ní ibi tó dé tí right ẹ bá ti kọjá ibi tó yẹ kó dé ó ti di wrongi. So let these governors come together. Let these obas also agree to come together first. Àwọn kan ò ní wà like it till now we are sitting down on a keg of gunpowder. Torí we have what is called fault finding and suspicion. Olóńlọ láàrin àwọn lọ́balọ́ba. Fault finding and suspicion. Ṣèdáwọ̀ tó bá jẹun níbi ìdí ìbàjẹ́ yẹn wọn ò ní fẹ́ kó tó láìláì. Bí kẹ́ni àwọn tó mójútó disaster ni kí disaster mọ́ ṣẹlẹ̀ mọ́ àwọn dẹ̀nẹ́ wà ní ìta kí disaster mọ́ ṣẹlẹ̀ tẹ́ ti bọ́jẹ̀tì owó fún àwọn ní disaster. ṣé wọn pa àwọn orí níbi owó tí wọ́n bẹ́jẹ̀tì. àwọn ní disaster ò ní ṣẹlẹ̀ tí wọ́n lè pé òjòkè kó máa rọ̀ kó sábà gbò nǹkan jẹ́ kí ká fi rówó ná. kíjọba lè bu owó bẹ́ẹ̀. èmi minister of disaster ẹ wọ́n ní kí disaster mọ́ ṣẹlẹ̀. bó òun ṣe á jẹun. bó òun ti fẹ́ jẹun. wọ́n mọ sọ pé ẹ̀ní rẹ́jọ́ bó la agbẹjọ́rò ó ṣe jẹun. àwọn agbẹjọ́rò tí ó sọ fún ẹ pé ẹ jẹ̀bi pátápátá o a sì lè fà á o torí ẹ jẹ̀bi pátápátá àyè wà fún wa láti fà kínní o lóòótọ́ ẹ jẹ̀bi pátápátá ẹ jọ kò jẹ̀bi pátápátá ṣùgbọ́n jẹ̀bi o ìdílọ́yà ó sọ fún ọ nù tó lọ́ fẹ́ jẹun ni. So in that vein that's just my submission. Let them come together with all sincerity of purpose without sentiments. Ṣé you understand nisin even àwọn tó jẹ́ governors gan without sentiments kò ṣe pé ọba tiẹ̀ ló fẹ́ wá support. For example Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kò sẹ́ni tí ń bá du kínní kò síbi tó dé tẹ̀ fún respect ẹ mọ gbọ́ mi ebi ó bá dé ẹ fún respect tiẹ̀ ni Olúbàdàn ṣe ọba kan tẹ̀yàn kan mọ́ fojú tẹ́ nǹkan kan wọ́n sì bá yẹn já sí kínní kan gómìnà kan tó sì bá kan yájú sígbà kan òun kálukú ṣe tiẹ̀ ń tiẹ̀ ni títí tó fi lọ àgbọ̀yé bàbá àwọn kálukú jókòó láàyè ẹ ní òde pọ́pọ́ yẹn mọ́jà ìwọ náà jókòó ní. ìwọ náà jókòó sí Agodi. ẹ̀yin kọ́mi fẹ́mi babalọ́lá a padà débẹ̀ o ká tó dọ́dọ̀ àwọn aráalé tí wọ́n dá sí a padà débẹ̀ ta ni consensus deal ta ni consensus candidate tí PDP ní eléyìí tí Lamido Wike camp tí wọ́n ní àwọn ò fara mọ́ ta lẹni ọ̀hún sàbí convention PDP oṣù tí ń bọ̀ ni wọ́n ò ṣe fà lọ́tún fà lọ́sì láàrin ara wọn asasi hope pé convention PDP oṣù tí ń bọ̀ ni bọ́ọ̀lù wọn ò bá yẹ láàrin ara wọn tí wọn fòfin yẹ ṣùgbọ́n tá a wá ní consensus candidate. kẹ́rì máa yẹn ó dà ń pé mo ṣàpèsè senior advocate of Nigeria from the north ló ti wá torí south west náà sùn national secretary sí and gbàtọ́dẹ̀ zone a gbọ́ wípé ambassador Taofeek Arapaja ni wọ́n zone national secretary fún bọ́ọ̀lọ́ yẹn mo gbàgbé orúkọ máa yẹn bóyá from Bauchi or something láti wá àwọn ni wọ́n zone àwọn tó láwọn ò faramọ́ yìí ó lè ní reason ṣẹ́pá náà ní candidate ti wọn pé wọ́n zone pé wọ́n mú ọ kò mí pé wọ́n ní selection tó bá ṣe pé àwọn kan bá disagree o bọ̀tọ́ pé níwọ̀n disagree ẹ ṣe pé ojú kan nìbò lọ́nà bọ̀tọ́ bá disagree ọ̀nà lè fà tí wọ́n sókè so kí wọ́n fi jọ ṣe election níjọ ẹ̀ bọ́ ó dà pé unanimously ní gbogbo pọ́n mú ọ̀rọ̀ àárọ̀ ni mo tó rí i pé àwọn kan ti sọ pé àwọn ò follow bọ̀ tí wọ́n máa ń ṣe ní majority of the convention náà ni pé ẹ ti mọ ọmọ òye tẹ́ fẹ́ lò so ọmọ òye tẹ́ fẹ́ lò yẹn ibẹ̀ ni wọ́n kó bó sí kí wàhálà mọ́ bá ṣẹlẹ̀ náà wọ́n ṣe máa wá consensus candidate káàkiri but àwọn tán faramọ́ wọn á ní reason tiwọn náà láti mọ́ faramọ́ tán bá dẹ̀ ti faramọ́ àwọn ògbé candidate wọn dìde tí wọ́n jọ contest ní on the 15-16 but bá àlàjì tó dáa jù ní pé kí wọ́n jọ ní consensus mọ́ ní náà kò dá kí ní ẹ̀rù but kẹ́gbẹ́ sáfi wà lójú kan ló dáa jù. honourable speaker. state convention ni. àti tálága táwọn igun Lamido igun Wike táláwọn faramọ́ consensus candidate ẹni tí wọ́n mú. Cherry mo kàwé kan number bet only fear is full and full is fear. Only where there's comfort discomfort swears. Very paradoxical and very ironical. Fear is full and full is fear. What was on where there's comfort discomfort swears. Níbi tá a ti rò pé nǹkan ń tò lọ báyìí
ẹ rí i pé ìdàrú kan tún jáde ńbẹ̀ ó dẹ̀ pé ló describe PDP. That's a vivid description of what PDP is at the moment. Cherry, and so our loba, the same thing applies to this party. There's so much confusion and more duolo in this party. There's so much betrayal in that party. So friends are becoming foes. Àwọn ọ̀rẹ́ tí ń dọ̀tá. Àwọn ọ̀tá ń dọ̀rẹ́. So in a situation whereby you cannot predict what anybody has in mind. Nígbà ara wọn kan bí 11 tán tó sì ní gbà kan tán wọ fìlà kan náà tán wọ ṣọ kan náà tán lé àwọn PDP governor mélòó ló kù nu wọn, which means ẹlẹ́tàn wà nu wọn gbà tán jọ tó pọ̀. ẹ̀tọ́ bá pọ̀ òun sínú ilé mọ́. There is no sense of popcorn when it's one the same sense of purpose. Ó ti ẹ̀ pọ̀ òun sínú ilé òsì bọ́ wọ ṣọ kan náà. Deception ló ń pè in the highest order. So I think PDP should sit down. Cherry convention that they are only muscling themselves into a convention that will bring confusion. A convention that will bring more confusion. So they need to put their house in order first. Ẹ jẹ́ kán gbà fúnra wọn. Ẹ jẹ́ kán pèrè wọn pé do we want to move this country forward? Change to draw fún yín. PDP ló bá country jẹ́ because àwọn ò jà ní viable opposition. Àwọn ni wọn ò jẹ́ ká ní viable opposition. Ṣé wàá yìí sọ opposition wàhálà dé o. Mẹ́ẹ̀mí ìgbà àwọn abú federal government pọ́n ṣe tó wù wọ́n. Because they don't have any opposition mọ̀ pé bulldog lásán ní ajá núwèé lásán. ADC wà kọ́. Ọkọ̀ ní ADC is not yet a formidable party. ADC is still in disarray. Àwọn kan ṣì ń gbéra wọn lọ. Arẹ́gbẹ́ṣọlá mọ̀ ní àwọn làwọn ò lè. They no leave the man alone. APC. The man can say anything he wants. Arẹ́gbẹ́ṣọlá mọ̀ lọ Kwara njó ni. At least ṣàkóbó ti lágbára ní Ọ̀ṣun náà nìyẹn lọ́wọ́ báyìí. So let the man be. Ṣẹ́gẹ́tẹ̀ nísìnyí. Bàbá Kabiru. Coach Baba Segun, let the man be. I don't want to say anything about that man, but one thing I look out after in life, Ooni, I don't beat the fingers that fed me. Ìka tó fún mi lóúnjẹ èmi ẹ̀ gé jẹ. Bẹ́ẹ̀ sì ṣe ibi sí mi mo máa wo orí ọjọ́ kan. Ṣé kò ṣe ọ́ lóore? Ẹnìkan bá mi sọ̀rọ̀ kan mo ní ẹni tó ń sọ ṣé kò ṣe ọ́ lóore rí ni. Ó gbógun ti bàbá ẹ̀ ó gbógun ti gbogbo ó ṣe kí wọ́n á pè mí ní ṣé bàbá ẹ̀ ò ṣe ọ́ lóore ni. Èyí tí ẹ bá ṣe wàhálà kí òun tán san. Mo ní wàhálà kí ẹ tán san ló gbé orí tó dé lónìí. So wọ́n ní oore pẹ́ àṣírí gbàgbé ẹja fi bẹ́ẹ̀ lẹ̀. Ẹja fi bẹ́ẹ̀ lẹ̀. Nígbà tí wọ́n tún bá ń fọ̀rọ̀ alága kọ̀jẹ́sọ́ láàrin ara wọn nísìn tí ètò ti pé ìgbìyànjú ọ̀tẹ̀ bá a ṣe ń pa kan olùmítún olú ṣèpọ̀rọ̀ tí ó ní wọ́n fọ́ọ̀jì signatory wọ́n fọ́ọ̀jì signatory ó ní wọ́n fà ní gbogbo ọ̀sẹ̀ tó lọ títí ń milẹ̀ dòdòdò nísìn tí ó lè kó láti máa jẹ lọ́sẹ̀ láàrin ara wọn. àwọn kan ò ní agree lórí. àwọn kan ó dé agree. wọ́n gbé candidate jáde so aspirant náà jáde wọ́n dẹjọ́. àti pé àyè wà láti tẹ àwọn méjèèjì sí ojú pápánu àbẹ́ àwọn mẹ́ta wọ́n decide ìṣẹ̀lẹ̀ yìí ni àbílẹ̀ ẹjẹ́ àlọ́dọ̀ àwọn aráalé ẹjẹ́ àlọ́dọ̀ àwọn aráalé ẹjẹ́ àlọ́dọ̀ àwọn aráalé 07041001887 07041001887 àwọn tí wọ́n gbọ́ wa láti òkè òkun +44 7405 69 7158 lẹ́ẹ̀kan sí +44 7405 69 7158 ó yá jágọ́ ọgbọ́ kìíní. ẹ kú ìgbádùn ètò yìí àkókò ti tó faraàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò ṣùgbọ́n ẹ má gbàgbé o ẹ jẹ́ àgbọ̀rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò. hello. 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 hello ẹ káàárọ̀. hello. hello ẹ káàárọ̀. ẹ ká àpò ojúmọ́ o. yes sir. ẹ pẹ̀lẹ́ sá ẹ tún já o. yes sir. ìgbà yóò gba ojú òní tí o ẹ̀mí yóò gbó o. àmín sà. mo kí yín lọ́pọ̀ o ẹ ṣeun. yes sir. ẹ dàpọ̀ ẹgbẹ́ mi ti mi ni mo mú 1.5 níjó òní tó òun ò rí kíní ojú mi ṣe tí mo wá bẹ̀rù
ni mo ní kí n ṣàlàyé fún yín tí mo ní wá láàárọ̀ yìí. ẹ máa bọ̀ láàárọ̀ yìí ẹ máa bọ̀ láàárọ̀ yìí. ọwọ́ àṣẹlẹ̀ pé nǹkan kan ṣe ní ẹ̀wù tí mo fi sínú àpò àyà wọ́n mọ́ ti stamp máṣọ tí mo ti fẹ́ ṣe. kò tẹ́fẹ́ wá mú kí nìyẹn wá kò ṣe nígbà tẹ́ tu kò ṣe é rí rárá. kí máa bọ̀. ṣé kìíní tálí yẹn ò ṣe é rí rárá. kìíní tálí yẹn 1.5 ni nọ́mbà tí mo mú. ṣé ó sì wà ń bẹ̀ bí a lè fọ́ máa sọ ó sì wà ń bẹ̀. ó sì wà ń bẹ̀. wà á rí àwọn báyìí máa bọ̀ kí máa bọ̀ ẹ ṣe ẹ pẹ̀ fún wa. ẹ máa bọ̀ ẹ máa bọ̀. bó ṣe bẹ̀ yẹn. zero seven. látọ̀ wá ti ń bọ̀ kàbí rẹ̀ kò lóyún pé àwọn làwọn. ṣé wọ́n ní báwo làwọn sì débẹ̀ yẹn. wọ́n ní no wọ́n ní kí làwọn. ok ẹ máa dìde kí wọ́n béèrè báwọn làwọn pèsè orí sókè wá special láàárọ̀ yìí. bàbá tẹ bá ń gbọ́ wa tẹ bá ti dé ẹ béèrè ọkọ̀ olóyún kẹ ẹ ní ẹ̀yin lẹ pé ẹni àkọ́kọ́ tó pèsè orí ètò sókè wá special. hello. adábọ̀ ṣe wọn mọ o. adamu. àwọn mi ò tètè mú wọn ni o. ẹ káàárọ̀ sà. ẹ kú ètò yes sir. ọlọ́run ti jẹ́ bàjẹ́ o. àmì sà. orúkọ ìwé tí mò ń sọ̀rọ̀ ní ọdún bá dédé akíndélé láti àṣejì rẹ̀ olùkọ́yẹ wọ́ta. ètò tẹ́ sákàlẹ̀ láàárọ̀ ètò ńlá ni o ọpọlọ gbogbo yín bẹ̀rù sí ní dàrú títí kan lórí ètò àfàtà. ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba mo fẹ́ sọ sí ìmọ̀ràn tẹ́ mú wà àtàtẹ́ mú wà yẹn ó ti lọ dáa jù bí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀ ọlọ́run yóò jẹ́ kí gómìnà wa kan lè ṣe àṣeyọrí tán bá wa ṣe yún ní Ọ̀yọ́ stéètì kan bẹ́ẹ̀ yóò jẹ́ àwòkọ́ṣe fún gbogbo àwọn tó kù ọlọ́run ní bí ó bàjẹ́ àwọn bàbá wa gbà fúnra wọn àìgbà fúnra ẹni náà ní dájà alẹ́ kan gbà fúnra wọn ọlọ́run wà pẹ̀lú Agidigbo ní ìdájọ́ ẹ mọ̀ tẹ̀síwájú ẹ bá wa kí bàbá wa Oríyọmí náà. wọ́n á gbọ́ sà wọ́n á gbọ́ sà wọ́n á gbọ́ sà ẹ sì gẹ̀ ni. ẹ polúwa náà bẹ̀ kán pò wá. hello. ẹ káàárọ̀ sọ. hello ẹ káàárọ̀. ẹ kú ètò orúkọ mi ní Alhaji lásìkò láti ìpínlẹ̀ Ọ̀ṣun. yes sir. lórí ti àwọn ọmọ fẹ́ dá sí nípa ti àwọn ti sáfíìsì tí bàbá wa Tinubu replace. táwọn wo. àwọn sáfíìsì ok àwọn ok bàbá wa Tinubu wọ́n replace. ok. a rí wípé àwọn àgbà ń sọ wípé ẹni tá a bá fura sí a gbọ́dọ̀ fi lé sọ. bẹ́ẹ̀ni. tá a bá sì ti fi lé sọ yẹn a gbọ́dọ̀ fura sí. so mo bá wọn lọ láàrin yẹn. torí pé irú ẹ̀ ṣẹlẹ̀ ní when I was in service too. ọ̀gá wa kan ó rí i pé ẹni tó jẹ́ second in command sóhun ìléyà sóhun nígbà tó fẹ́ kúrò nílé. ó ní láti wọ́gbọ́n láti transfer ẹni yẹn. ó wá replace pẹ̀lú ẹni tó wà lórí àṣẹ tí ò ní fún un ní problem bí ò bá dé. so mo bá bàbá wa Tinubu lọ Ọlọ́run ní jẹ́ bàjẹ́ o. ẹ máa gbé tó bọ̀. ẹ ṣeun ẹ ṣeun 07041001887 látòkè òkun +447405697158. hello. hello ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀. ètò ọ̀pọ̀lọpọ̀ yóò ní dàrú. àmín. ẹ màmá ṣe. ní oṣù ìdúpẹ́ fọwọ́n pé bí wọ́n ní gbogbo tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àdúrà náà sáà ní àmọ́ àgbà Ọlọ́run ọba yóò Ọlọ́run tó ní dọ́pọ̀lọ́ àwọn bàbá wa tí wọ́n bẹ̀rẹ̀ ìjọba ayọ̀nà ní ìtìkú. àmín. Ọlọ́run ní dọ́pọ̀lọ́ ọmọ arúgbó. ilé iṣẹ́ Agidigbo ní ìdí máa tẹ̀síwájú o. àwọn àdé Oríyọmí àníwá wọn ti dáyé o. àmín. pípẹ́ gan lọ́wọ́ wọn ṣe bẹ́ẹ̀ ọkùnrin ẹjọ́ tó ṣètò fẹ́ sọ̀rọ̀ nǹkan kankan lọ́wọ́ ní ẹnìkan. yes sir. bí mo ṣe ń bá ń sọ̀rọ̀ mo jẹ́ ẹnìkan tó jẹ́ àkàndá èèyàn. yes sir. ní ilé ni mo wà báyìí ẹ̀jẹ̀ pé ṣùgbọ́n ó wù mí kí n rí Alhaji Oríyọmí fífún kọjá wípé orí ètò kí ni orúkọ alábàárò mi níjọ́ Mọ́ndé ni wọ́n bá ti lè gbọ́rọ̀ mi ò fún mi ọ̀bà sí nǹkan ẹjọ́ nítorí ìṣẹ̀lẹ̀ ìtorí ẹ̀ nílùú tí kí ni o mo ti wá láǹfààní àti pé tí ó gbìyànjú àti láǹfààní àti pé méjì yẹn ti pẹ́ tó ẹ pé mi láǹfààní
ẹ jẹ́ kí wọ́n kọ ẹ má ti kú olójú òpó ẹ jẹ́ kí wọ́n kọ nọ́mbà yín lẹ̀ so àwọn ikọ̀ alábàárò mi wọ́n pè yín so láti fi kùlùkù pẹ̀lú yín pàápàá jùlọ nípa tí ẹ béèrè lórí ètò ẹ má ti kú olójú òpó ẹ má ti kú. kí ló ń kọ yín sà kí ló kọ yín. orúkọ mi ni Akínsẹ́yà Saheed ni sà. sá. Akínsẹ́yà Saheed. Akínsẹ́yà Mr. Akínsẹ́yà Saheed so ẹ máa retí ìpè ikọ̀ alábàárò mi wọ́n pè yín. yẹsà ẹ ṣe gan ni ká ọpọlọ yín rè dàrú ẹnu. àmísà ẹ ṣe gan ni. mo tẹ̀ wá ní ìbéèrè kan o mo ní ìbéèrè kan speaker o mo ní ìbéèrè kan o ìmọ̀ bí ó ti rí o ṣé ń béèrè. nígbà tí ó jẹ́ pé gbogbo àwọn ará ilé gbogbo àwọn olólùfẹ́ ètò yìí gbogbo àwọn olólùfẹ́ iléeṣẹ́ rédíò Àgídìgbò tí wọ́n ń gbé ètò yìí láàárọ̀ ni wọ́n fara mọ́ ọ̀nà àbáyọ tí a mú wá lórí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba at least wọ́n wò pé irú ẹ̀yin tẹ̀ mú wà bá ń wa káàtẹ̀ wá nírú ìpàdé wọn wáyé ṣé kò yẹ kí wọ́n pè yín bẹ́ẹ̀ ṣé kò yẹ kí wọ́n pè yín bẹ́ẹ̀. ọgbọ́n ọlọ́gbọ́n náà ni kì í ṣe apágbàwérè kábíyèsí o àwọn kábíyèsí o àwọn náà sálọ̀jọ́ lórí. bẹ́ẹ̀ni. a sì lóye. bẹ́ẹ̀ni. a sì kàwé. bẹ́ẹ̀ni. a sì mọ̀tàn. bẹ́ẹ̀ni. wọ́n bá pè wá náà á jẹ wọn. a sọ tiwa náà bẹ́ẹ̀. tábà ní ọmọdé ń ṣe á. ọmọdé ń sẹ́yìn o. àbò wa ọmọdé ò mọ̀ ṣèyàn lẹ́kọ̀ọ́. ẹ tó lè nínú ìròrí ẹ tó lè gbé ìròrí ìkalẹ̀ báyìí o adúpẹ́ bí abadé o ṣùgbọ́n kó lè yanjú pátápátá báyìí ló yẹ ká ṣe ẹ tó gbérú ọpọlọ nkalẹ̀ mi ò rò pé. kékeré ẹ̀ la tún sọ àwọn kan mìíràn tún wà lábẹ́ ẹ̀ tó yẹ jáde blueprint náà ń pè the blueprint to settle the rift between Yorùbá monarchs blueprint ni ó kún tún kún. ó tún pọ̀ sí. tẹ̀bákan rí kankan kọ headline lásán lè rí yẹn lábẹ́ ẹ̀ka intro ẹ̀ka body of the story. àwọn míì máa ń bẹ gbẹmí ìjàmbá sọ̀rọ̀ bíi ó yẹ kí ìjọba ṣe bẹ́ẹ̀ ó yẹ kí ìjọba ó yẹ kí ṣe bẹ́ẹ̀ tó báyìí wọ́n sáré ṣe gbùrùgbùrù àwọn akú olùkùrù dá wáíwáí kò sí níbẹ̀ wọ́n ẹ̀ gba cancel lọ́wọ́ ẹ̀ pé ń tẹ̀sán how do you know about it. ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ ọkọ ló ẹ káàárọ̀ sà. pásítọ̀ ẹ káàárọ̀ ọkọ Fẹ́mi ẹ káàárọ̀. ẹ káàárọ̀. adé ló ń pè láti Manchester nǹkan ẹ̀kọ́júmọ́ ènìyàn nǹkan kékeré tèmi kan fẹ́ sọ pé lọ́rọ̀ àwọn ọlọ́ba dé yẹn pásítọ̀ ẹ̀jọ̀ mo fẹ́ béèrè question kan lọ́rùn wọ́n bóyá ẹ̀ lè ánsà ẹ̀. mo gbọ́ yín sà. ṣé kọ́tò story fẹ́ ipò mo fẹ́ béèrè pé ṣé kọ́tò jọba kan ṣé ọba yẹn mọ ìtàn orí oyè tó fẹ́ gùn pé ẹnìkan jò ń lọ ni àbí báwo àbí wọ́n máa ń parọ́ fún ọ ní kọ́tò jọba yẹn ni. ṣẹ́rí kó ṣètò ìbéèrè wọ́n mọ̀ wọ́n sì mọ̀ ẹni tó bá fẹ́ mọ̀ ṣẹ́ǹgbọ́ kó tó jọba ẹ̀rí pé láyé ìjọ kéèyàn tó jọba kan àwọn ọmọ ọba wọn ò tún rán wọn lọ sí ọ̀dọ̀ ọba míì kán lọ kọ́ bá ti ṣèjọba kán lọ gbọ́ ìtàn kán mọ bí ibẹ̀ ti jẹ́ o ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba Toronto ta ní nìsín kankan mẹ́rin wọn farabalẹ̀ mọ̀tàn púpọ̀ gbọ́ mi báyìí arrogance we have àpò nǹkan tá a pè ní arrogance of power ó pọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí arrogance of power ní pé èmi náà ti débẹ̀ I can wield any power èyí tó wù wọ́n ni wọ́n mú nù tán èyí tí wọ́n bá fẹ́ wọ́n ní mú mọ gbọ́ mi sà so they only pick the ones that is relevant that will be useful for them that will not diminish their status other ones tó ti yẹ kán ní tẹríba àti rẹ̀lẹ̀ wọ́n ì mú so ètò wọn they are being selective. ẹ sà ṣé wọ́n gbàgbé pé bẹ́ẹ̀ ni àwa kan náà a sì kéré a sì mọ̀tàn díẹ̀díẹ̀ lọ́wọ́ àwọn ọba káwọn tó jọba àwọn ata kéré náà a sì mọ̀tàn pé ọba ilé yìí kò jẹ́ kó máa yájú sílẹ̀ a kò mọ̀ pé léèrè kó máa yájú sílẹ̀ ṣé wọ́n mọ̀ pé gbogbo wa kọ́ ni Jay-Z ni àyíntẹ́ jókòó síbẹ̀ náà ẹ ṣe Jay-Z ẹ náà mọ̀ tán fa. You are very right that's what I think prefer solutions. ṣe rí báwa ti ṣe ń gbà kékeré kọ́ làwọn ọmọ wa ti ń ṣe ní ìsìn ìgbà dẹ̀ máa ń yí ṣe to understand so àwọn mídẹ̀ máa ń yí pẹ̀lú ìgbà láìwo ìgbà tó bá ìgbà mu wọ́n máa yí pẹ̀lú ìgbà
láì mọ ìgbà tó bá ìgbà mu tó ṣe déédéé pẹ̀lú ìgbà àti ipò tí wọ́n wà torí pé gbígbà bá yí ipò tí wọ́n gbà ò yí ìgbà ipò dẹ̀ ló yẹ kó bá pò mú. bẹ́ẹ̀ni distortion of facts ni. àti irregularities nínú history àwọn ọdún mẹ́fà I get it because all of them wọ́n mọ̀ ọ́n lọ aside the fact pé àwọn paid professors wà tó ṣe pé wọ́n á sọ fún wọn kán bá wọn distort fact wọ́n dẹ̀ distort but yet. àìmọye ìwé tó ti kọ́ ní ìsìn ẹwà àwọn tó wà military Abásanjọ́ kọ̀wé kíní kọ̀wé Buhari kọ̀wé gbogbo wọn kọ̀wé oníkálukú wa they were writing things that wọlé tí ó fẹ́ fọ́ wọn ni at administration wọn that's what they do and that's what pé táwọn mi bá launch ìwé báyìí ìkọ́kùkọ̀ tẹ́ kọ́ bẹ́ẹ̀ ló máa make headlines kò sí ẹni tó máa profile ìwé yẹn tó ní kó jáde pé did what you are writing is it right is it good enough when they visit archive how can they ma study it and they are studying lies and when lies become to stay for so much it become the truth to some people tí wọ́n bá ti pẹ́ ńlẹ̀ ẹ mọ̀ tó tọ́ mọ̀ wọn kan lọ́wọ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ pé lies takes the elevator truth takes the steps. Then. Okay sir ẹ ṣe gan irú àgbà yóò ní tọ́lẹ̀ irú àgbà yìí àníwáyé tí o ẹ ṣe gan pastor ẹ ṣe gan ọkùn Fẹ́mi ọkùn olóyè ẹ ṣe gan ó dàbọ̀. all right sir yes sir 07041001887 +44 7405 697158 àwọn tí wọ́n ń gbọ́ wa láti òkè òkun hello ta ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ẹ káàárọ̀ sir. ọkọ̀ olóyìnbó kí ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. pásítọ̀ ẹ kú Sunday ni o. mo kí yín sà. ọmọdé ọba àgò. ẹ káàárọ̀ sà. àdàpọ̀ gbogbo yín o. èyí tó mi fẹ́ dá sí ni ti àwọn lọ́balọ́ba wa. orúkọ mi nọ́mbà 1 Adétáyọ̀ Tọ́lọ́níṣẹ́dé lórúkọ mi láti Bódìjà. tàwọn lọ́balọ́ba wa yẹn ni mo fẹ́ dá sí. inú mi dùn nígbà tí mo gbọ́ láàárọ̀ yìí pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àti bàbá wa Aláàfin of Ọ̀yọ́ pé wọ́n ti farapọ̀ pé kí ìmọ̀ wọn lè jẹ́ kan bí ilẹ̀ Yorùbá ṣe máa tẹ̀síwájú. inú mi tí wàá dùn púpọ̀ sí nígbà tí mo gbọ́ àìdíà tí bàbá wa Ṣẹ́gun Ògúngbàyí wọ́n mú wá. ṣẹ́rí àwọn gómìnà nìkan ò lè ṣe torí issue yẹn lè máa yẹ àwọn gómìnà tó so kàn try irú ẹ̀ bá máa wáyé láti lè jẹ́ ká mọ bí ipò oníkálukú wọn ṣe rí kọ́ jẹ́ kí àwọn ọ̀jọ̀gbọ́n wa gbogbo nílẹ̀ Yorùbá á ní wọn wọ́pọ̀ tábà gbá nípa kò sí state kọ̀kọ́tọ̀ sí nínú state mẹ́fà ta ní bí àwọn ọ̀jọ̀gbọ́n àwọn professors àwọn bàbá wa àwọn lọ́balọ́ba mìíràn àtàwọn ẹ̀gbọ́n wa opinion leaders ní community kọ̀ọ̀kan wọn tábà wá wọn jáde àjókòó tábà ṣe bó ṣe yẹ ká ṣe gbogbo àbọ̀ títí pásọ̀ ṣe fẹ́ kó ṣe rí Ọlọ́run àdẹ̀ fún wa ṣe. àmín. kí pásọ̀ náà káwọn náà kọ́ máa múra sílẹ̀. láti wà ń bẹ̀ kí honourable speaker náà pé mo ti bèrè láàárọ̀ yìí mo sì rò pé kò burú tán náà bá wà ń bẹ̀. ok ẹ ṣe gan. ẹni. mo ní wọ́n ti tó jọ Afẹ́nifẹ́re renewal. àbẹ̀wò ni renewal. ẹ káàárọ̀ sà. hello. ẹ káàárọ̀. yàrá ẹkú ètò. ẹ káàárọ̀ ọjà. ọlọ́run ọlọ́run ti lè jẹ́ kí Agidigbo dàrú. àmín àmín. ìgbòho pátá ọlọ́run lè kún iná nìyí. àmín. ó dàpọ̀ gbọ́dọ̀ nìkan wà ọlọ́run wà ní àìlera. ó dàjọ ìgbà tí alájí orí yẹn ní ṣe ájì wọ́n jẹ́ wà nínú nínú kan lọ́nà. wọ́n try pé kí wọ́n rí i pé wọ́n tẹ̀sí bẹ́tì jù sí wọn tàbí kí wọ́n pè wọ́n láwọn ò tẹ̀sí tọ̀sẹ̀ ní wọn pé wọ́n gbà á. gbọ́ yín dáadáa o ẹni bọ́dà yín kan wà pé àwọn àti dókítà kí wọ́n jọ ṣe ájì wọ́n jọ gbé rúùmù kan náà. bẹ́ẹ̀ni ó wá wà ní àìlera kan àti àwọn àgbẹ̀ wọn káàkiri kankan nítorí mi gan ni wọ́n wà ní àìlera. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni wọ́n wá láwọn ti sẹ́ndì àìmọye mẹ́sẹ̀gì kankan ní pé àwọn ò dá mẹ́sẹ̀gì rẹ̀ padà kankan bí mo bá ní wọlé ìṣẹ̀lẹ̀ èmi náà ti ń tà láti pé wọlé látijọ́ ìjà wọlé mi láǹfààní láti a pè yín lábẹ́ aṣọ ẹ má ti pa nǹkan nọ́mbà ńlẹ̀ nóòtù àwọn nọ́mbà yẹn lẹ̀ o
so a pè yín lábẹ́ aṣọ so ẹ má ti kú lójókòó sọ pé ó ti di nọ́mbà méjì bá ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ní nǹkan tí. ẹ ṣe gan náà mọ. so a pè yín lábẹ́ aṣọ láti fọ̀rọ̀ ju tó rọrọ̀ pẹ̀lú yín. àmísà ẹ ṣe gan ni 07041001887 07041001887 lókè òkun látòkè òkun. hello. ẹ kú ètò ẹ káàárọ̀ sà. ájì ọkọ lóyún ọlọ́run ní jẹ́ bàjẹ́. àmísà. mo rí kọ́mídà amúyálà rẹ̀ fẹ́ náà ọlọ́ba láàánú ọba ń kẹ́ wọn. àmín. mo sì kì í speak of the house. èmi kàn ṣetán àti nàyàn lẹ́gùn ẹnu pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ tí wọ́n gbé ti gbogbo aráàlú tí mo wá sí ń dùn Àgídìgbò ìkànnì yìí kò ní bàjẹ́ láéláé o. àmín àmín. pẹ̀lú ògùnlọ́dọ̀ ọlọ́run á dìbì tí a fẹ́ dé ọlọ́run ó dẹ̀ gbà fún wa. àmín. orúkọ tèmi ni àfáà ìfì láti sùkúrú ìyànàfà ẹgbẹ́ ọmọ gbẹdọ̀ bọ̀ kò ní bàjẹ́ o. àmín sà. àgbẹ̀ spíkà ọmọ wo ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ṣe ń fa ọ̀rọ̀ mọ́ra wọn lọ́wọ́ lójú òpó Facebook lórí ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti Arẹ́gbẹ́ṣọlá bí àwọn èèyàn ṣe ń fà á tí ó ti fẹ́ di gbàgbós ní comment section so spíkà ó ń lọ àwọn èèyàn ń fà mọ́ra wọn lọ́wọ́ ni ó sì ń lọ bẹ́ẹ̀. ẹ̀lú ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà iléeṣẹ́ Àgídìgbò ni ẹ sà. bẹ́ẹ̀ ni Àgídìgbò lẹ́yìn. ẹ kú ètò ẹjọ́ kọ́mírèdì tó wà ń bẹ̀ yẹn mo ti fẹ́ bá wọn sọ̀rọ̀ ti fẹ́ ẹjọ́ torí Ọlọ́run ẹ bá mi fún wọn nọ́mbà yẹn. kọ́mírèdì wo mo ní ọ̀rọ̀ kan fún. èwo nínú àwọn kọ́mírèdì wa. ẹni tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó yànnà náà ọ̀rọ̀ fún wa yẹn. ṣé confirm Malola àbí honourable speaker. honourable speaker. honourable speaker ẹ fẹ́ bá speaker sọ̀rọ̀. bẹ́ẹ̀ni ẹ jọ ṣé ẹ ní nọ́mbà wọn. mi ní nọ́mbà wọn Àgídìgbò mo kàn ń gbọ́ tí mo fi ń nọ́mbà speaker ó gba nọ́mbà yín ó pè yín. ọjà ẹgbẹ́ kan ṣàlàyé fún ìṣẹ́jú kan. ẹjọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ lórí afẹ́fẹ́ ni. ẹ lọ. sọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ lórí afẹ́fẹ́ ni. kò ṣeé sọ lórí afẹ́fẹ́ àwọn nìkan mo lè sọ̀rọ̀ yẹn fún. wọ́n pè yín àti kọ nọ́mbà yín lẹ̀ spíkà ó pè yín dábàá ní kẹ́ ẹ kọ nọ́mbà wọn báyìí so ẹ lè mọ̀ lè rí kọ àbẹ́ court spíkà ó pè nọ́mbà wọn wọ́n tó kú lórí ètò láàárọ̀ yìí. court spíkà ó pè nọ́mbà wọn kí wọ́n tó kú lórí ètò so that àwọn tó bá fẹ́ pè wọ́n bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ sà adé láti Canada lọ sọ̀rọ̀. yes sir. ẹ̀rọ pé kò à ń gbádùn yín o. ẹ ṣe gan sà. ìnà ẹ̀ náà ló pa àwọn olùkọ́ ẹ̀bá kẹ́lá jìnnà wà ní òsì wọn. wọ́n gbọ́ sà. honourable speaker tí kò mọ̀ fẹ́ mi ẹ ṣe ìwé kú nínú ọ̀pọ̀lọpọ̀ yóò ń jọba àwọn amọ̀rẹ́ yìí bá. ẹni dàgbà ìgbàgbọ́rọ̀ lọ. àmín sà. àṣírí lọ́rọ̀ ìlú wa yìí òótọ́ ló sọnù kọ́nà ṣàánú wa òótọ́ láti gbogbo àwọn ẹ̀ka gọ́ọ̀mẹ̀ntì ta ní àti legislator àti judiciary àti executive òótọ́ ló sọnù nígbà tí kò bá ti sòótọ́ ọgbọ́n lè ti corrupt tán kò sọgbọ́n àwọn tó kọ́ máa check pé torí yíyẹ kí kan máa check kejì ni kíkejì máa check àkọ́kọ́ kákọ́ máa check kẹta ṣùgbọ́n gbogbo wọn wọ́n jẹ́ pé corruption ti bà owó ẹ̀ jẹ́ kọ́lọ́n kó ṣàánú rẹ̀ ni. hello ẹ káàárọ̀ ìyẹn ti kéde ó ti kọ́ọ̀tì ni. ẹ káàárọ̀ hello sir. ẹ káàárọ̀ sir. ẹ káàárọ̀ sir. àti pásítọ̀ àti gbogbo ẹjọ́ ọkùnrin kìlómítà gbọ́n wa ní sọ̀rọ̀ ẹjọ́ àná ẹjọ́. kí lẹ wí sà. kìlómítà gbọ́n wa ní sọ̀rọ̀ ẹjọ́ lánàá. ó ṣe program lánàá. kò sí lórí program àárí rárá àtọ́. àníṣọ̀ wà lórí ibi ẹ bá wa dé lánàá kódà yóò tún ṣe bó ti ṣẹlẹ̀ lónìí àníṣọ̀ wà lórí program lánàá. máa mo wà lórí ẹ̀ títí di 9 o'clock ní ọkọ̀ yọjú. ó wà ń bẹ kódà program yẹn sì wà ń bẹ dì sí ẹ bá lọ wò ó ibi ẹ bá wa dé lọ lánàá. ó ṣe program lánàá ó ṣe. ok ẹ tó gan ẹ ṣe. yes sir. 07041001887 bẹ́ẹ̀ bá lọ Àgídìgbò tẹ́ bá lọ orí platform Àgídìgbò
kí lẹ rí sà. kí ni wọ́n bára wọn fà mí. wọ́n ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa Arẹ́gbẹ́ṣọlá wípé òun ni ọ̀dàlẹ̀. mi tí mo pè lọ́dàlẹ̀. That is wrong. That's a wrong assumption. So wọ́n ń fà mọ́ra wọn lọ. That's a wrong assumption. pé ẹnìkan ló da pé ààrẹ ló dalẹ̀. No. We didn't say that. So bí a ṣe ń fà. And they have different interpretations to whatever that is said. But the point is òwe lápá. Pé ìka tó bá wọ̀yàn èèyàn kì í gé jẹ. Òwe lápá. And you can interpret that into different ways according to your own understanding. But don't misinterpret it. Don't give a misrepresentation. That's the general word for people to learn from. Wọ́n ní orí pé àṣírí gbàgbé is the general word. It's a Yoruba word. So you don't just appropriate it to somebody. I won't get. But you know, people who have this attitude of misrepresentation and misinterpretation. So, but they have a right láti ronú in different ways. Anyway. Ṣe pé tọ́rọ̀ bá jòwé èèyàn. Yóò wá lè sọ̀rọ̀. Ìgbà míì wà tí tọ́rọ̀ bá jòwé èèyàn. Èèyàn máa ń sọ̀rọ̀.